ìrísìn ọlọ́run ba ó jọ ẹni kọ̀kan wa kí a páyọ ọlọ́run bá a ṣe máa kéde fún àwọn gbogbo ìgbà ìpáyọ ọlọ́run di ọwọ́ wa kásì máa mọ̀ yí bílẹ̀ bá ti mẹ́rin bílẹ̀ bá ti ń sú òun náà ni àsìkò tá a pàdé ọlọ́run ba ló ń tó kò sí àwáyé ìkú kò sí mádarí kan má kú lásìkò bá ti ètò olóko àwọn abẹ ọlọ́run gbogbo àwọn tí wọ́n ti lọ tí wọ́n jẹ́ mùsùlùmí ọlọ́ba ní foríjì wọn àwọn tá a sẹ́kù ọlọ́run lẹ́rẹ̀mí wa lórí dáadáa àwọn tí wọ́n wà ní ìdíbúlá àìsàn ọlọ́ba ní pé wọ́n dìde à ń bẹ ní ọlọ́run ọ̀kan náà bàbá wa wọ́n jáde láyé lénìí tó lè gbé lẹ́yìn jímọ̀ ní st amos ló kọ sí nìkòròdú wọ́n á kírun sí wọn láńbẹ̀ báwọn àbá ti kó ń bí á lọ darapọ̀ mọ́ wọn láti ṣe ojúṣe ìgbẹ̀yìn fún wọn abẹ ọlọ́run bàbá allah pátápátá professor wa professor ismail ibrahim inú àwọn lẹ́ṣọ́rà ní yóò láàgì ní òun náà bàbá wọn jáde láyé àfi àsìkò ìbẹ ọlọ́run bá báni foríjì wọn báni kẹ wọn báni gbà wọn lẹ́rú báni sekún ní ìsinmi fún wọn báni tẹ́wọ́n sáfẹ́fẹ́ rẹ ṣe ṣàárẹ̀ ní àbàtàlẹ̀ jẹ́nà má se ní ìgbóná jẹjẹ nínú iná à ń bẹ ní ọlọ́run mọ́sà ṣe bẹ́ẹ̀ fún wọn o àti gbogbo àwọn òkú wa tí wọ́n ti lọ mọ́sà ṣe bẹ́ẹ̀ àwọn tí wọ́n fi ilẹ̀ pátápátá ọmọdé ọba jẹ wọ́n bẹ̀ lórí professor wa àti gbogbo àwọn ará àwọn ẹbí àwọn ọmọ tí wọ́n fi ilẹ̀ ọlọ́run ọba má bàjẹ́ o wá jẹ́ kí ọjọ́ jìnà síra wọn má se ń tẹ̀lé ń tẹ̀lé kíákíá mọ́sà ṣe bẹ́ẹ̀ fún wa ìrísìn ọlọ́run ọba a fẹ́ mẹ́nu bá inú ọ̀sẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórí ilé ayé gẹ́gẹ́ bí pé a máa mọ̀ kó rí mímbàrí gbogbo tí bá ń lọ náà là máa ń dá sí a fojú islam wo gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ fún wa àwọn united nations un tí wọ́n dálẹ̀ 1945 wọ́n ní àwọn ètò oríṣiríṣi inú àwọn ètò wọn ni a ń pè ní aláyíyá múlẹ̀ alàmìyà àwọn ọjọ́ àgbáyé international days ọjọ́ àgbáyé wọn lóṣìíríṣìí wọn ni ọjọ́ ìwé wọn ni ọjọ́ ọ̀dọ́ wọn ni ọjọ́ àwọn ọmọdé wọn ni ọjọ́ àwọn òbí wọn ni ọjọ́ àwọn obìnrin bẹ́ẹ̀ lọ ọjọ́ àwọn òṣìṣẹ́ kódà àwọn àìsàn ńláńlá kan wọ́n lọ́jọ́ fún ọjọ́ àìsàn AIDS kódà ń bẹ ọjọ́ omi kódà ń bẹ ọjọ́ ọwọ́ sísìn gbogbo ẹ̀ náà máa fi ń sọrí nǹkan kọ̀ọ̀kan àwa mùsùlùmí àgbékalẹ̀ yìí a ò gbọ́dọ̀ tako àgbékalẹ̀ yìí a gbọ́ faramọ́ gbogbo ẹ̀ ayẹ̀wò ìtọ́ba dá ń bẹ̀ a fi hayé ìtọ́ba kù díẹ̀ káà tó ń bẹ̀ a fi hayé gbogbo tí wọ́n bá gbé wá kọlọ́dà gbogbo tí wọ́n bá gbé ọkọ́ ní ọ̀dà tó làwọn mùsùlùmí gbọ́dọ̀ ní òṣùwọ̀n islam káàfin wọn ìgbà tí ìròyìn ọwọ́ sáyé ọwọ́ ayé ní 1st of December 1999 òun náà ni general assembly united nations ni a fi àṣẹ pé a gbọ́ ọlọ́jọ́ kan lágbàáyé fáwọn ọ̀dọ́ fáwọn youth ọjọ́ tí wọ́n wá mú 12th of August every year ọjọ́ kejìlá oṣù kẹjọ ọdún àwọn olóyìnbó ní gbogbo ọdún àwọn tí wọ́n bá tí wọ́n fi sí de ètò àwọn ọ̀dọ́ minister for youth or commissioner àwọn ni wọ́n fẹ́ kí wọ́n máa ṣe agbátẹrù ṣùgbọ́n ńgbà tí wọ́n wà rẹ́sẹ̀ tí wọ́n sọ́dọ̀fin tí ó sọ́dọ̀ àmúlò 2000 ni sọ́dọ̀ àmúlò tí lọ bí 24 years ago lóde tí wọ́n ń celebrate every year kí ni àwọn nǹkan tó kó sínú alihinaya bi shabab ká ní concern pẹ̀lú àwọn ọ̀dọ́ wàlìbá àni ìtìyàjá àti him arohiyan
والفكريا وثقافيا وعلميا واجتماعيا وخلاقيا واقتصاديا كاسي باو دووا كاسي وادي كيني اوان اودو ني مكاتا سي كي لو لي سانفان فا اوان اودو انو تو نبوي لوري دغبا سوكي امي يروري اولاجو ايما اوجو ايوا ايتو سنوو وضروره تاهيلهم o se pon dandan ka train awon odo wa tawfir furusul amal lahu o dandan ka profile is self awon odo min ajli talmiyatul quwwa al bashariyya fil mujtama ki o le ba develop agbara omo niyan lawujo human development ti gbogbo nkan yi ta ba moju to odo latara re amojuto indo ba soke emi amojuto inu rori amojuto inu olaju amojuto ninu imo amojuto loro awujo amojuto loro oro iwa amojuto loro eto sunowo e wo ntodo je leyin na as a trainee a file ko mo ranu as bi ko mo mugo kakiri mo juko akiri ko mo jale ko mo payan ko mo muti yawu yawu ani se lona ni awa fun oni se won la ri pe ojo waju ayi kan oda bi state lo moju to odo bayi ojo waju state yan oda bi federal ilu lo to le ilu yan ada to pe agbaye na ba moju to le ada e wa wo le ni mbo lo do gidi wa awon ni fitina ilu awon ni virus ilu tori die nti won gbe wai o le jo wa loju ojo amusun mi loju lati en to le 1000 years lati anabi o ti fi oro odo ni o bi sere nju ojo ko bere o ne janfani kan marun ki kan marun to de o ni e lo point years ko odo ko de gbo anabi royin odo to po oni kin olorun ba fi ran lo bi ba sa won odo awon oro tan bi so lori odo po ke wa se po so la so tun train odo gbogbo nti an so yi won lo ji islam mu ni pelu gun lodo olorun ni jima to nbo a do tesi waju le lori to pe nu kan ta gboro moju to ni oro odo gbogbo ala ta rin lawujo wa ya mo todo ni ijoba won jebi e ijoba papo won jebi e ijoba state won jebi e ijoba local men jebi e awo obi na jebi e gbogbo ara ta ran yi lara awon odo yi gbogbo ara jebi e awon ta pe loluko lati nursing school te da institution won jebi e awon ta pe la fa le keu lati ko dele won jebi e awa imo awa afa ajebi e gbogbo en dede igbele kini kan dini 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 gbogbo ala ajebi e gbogbo ala mutu odo to wala wa de gbogbo ala jona wala yen abi olorun ba le ke ola ko ba ni tun awon odo se awa na to je ka soju se ko olorun wa lada soju se wa awa n toro fun gbogbo agbaye omo edenia olorun ba le ke ola ba ni do ti wa agaga bi ta musu tin ran soro bi blastin lolo abeni bani ku won yo nbe awon alagbara tan se bo se wu won o dan ti pare oka n to ba to si won bani bani bi won se n to ba iye netayahu lolo to ba mo ko to si latodo e bani se fun n to ba to si baidi ai gbogbo an ti won wa leyin netayahu ti lolo ba mo won musumi na je ni kebi na je ni ti fi n pa awon bigba ja n pa eran bigba ja n pa die ti gbogbo aye si n woran a n be ni olohun gbogbo e to ba je alabosi ni die ti o so ilaye ko se nipa re individual ni community ni ijoba ni igbimo kan ni afa ni olori ni olowo ni taraka ni iro olohun n to ba ye ka loku won ni ko se fun won a ti bá ìsẹ́dáadáa nípa blastin tí wọ́n dúró tí wọ́n
bo won te lagbara mo iro olodun ba ni ran won lowo ba ni ku won lowo wa je ki awon mo blasin ti an jajagbara ami ti jajagba n lori tan pada ni omi na ba ni fun won lominira o ba ni fun won lominira o ba ni fun won lominira o gbogbo ti a ti wa kunu won ba ni gba won leru an tan sese nu won ba ni fun won lalafia an ti ori je ti ori munu won ba ni tari aje amusi won Amen. Olorun se sebe fun Olorun ato ko le de wa na that is okay isale lo ba ni ko lawon jo ba wa inu le ni ko kan lawon jo ko daro ona ona jo ko ma sa si wa ina Olorun ma jo ko daro Olorun ko pelu wa suban kalam rashada la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik qumu li salati Allahu akbar Allah